ìgúnnugún kì í kú ní rèwerèwe bẹ́ẹ̀ ni gẹ̀gẹ̀rẹ̀ bí Mùsá ń darúgbó Ọládìméjì Muísát ò ní kú ní rèwerèwe ọmọ Abíọ́dún ọmọ Mọ́rẹ́níkejì ó ti wálé lọ́dún kan lónìí ojú rẹ̀ ò ní ṣàìrọ́dún láṣẹ Elédùmarè ọba Muísát Abísọ́lá ìdùnnú bàbá tóbi lọ́mọ ìdùnnú Abíọ́dún bàbá rẹ̀ ló ní mọ́ kí ọkú ọjọ́ bí òní o ọmọ Mọ́rẹ́níkejì Àdùkẹ́ òkú ọdún òní sọ́kún máwọn òbí rẹ̀ lójú ó ju dádì rẹ̀ lọ ó sì ju mọ́mí rẹ̀ lọ nínú owó ó ju dádì rẹ̀ lọ nínú ẹwà ó sì ju mọ́mí rẹ̀ lọ nínú orin ribiribi tí wọ́n ṣe láyé ó ju àwọn òbí rẹ̀ lọ òní parẹ́ máyé lára làákàyè rẹ̀ òní kú ọmọ aráyé òní pa ọ́níyé láti Ọlọ́run ọba Muísát Adéjọkẹ́ òkú ọdún ọmọ Ìbàdàn ní Olúyọ̀lé àbọ̀ ọdún pẹ́pọ́jú rẹ́túrọ́dún tuntun ọmọ Ìbàdàn méjì ọ̀gọ́ nílé Olúyọ̀lé ọmọ àgbẹ̀gbẹ̀jẹ̀ karùn-ún Muísát ọmọ Abíọ́dún mo ní ojú ẹ̀ ń bọ̀ délé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìbàdàn ìlú Òjó ìlú Ìbíkúnlé ìlú Àjàyí ìlú Ògúnmọ́lá Ìbàdàn ìlú Òjó Olúkúlóyè Òjó Àbádìyẹ Sábà lórí ẹ̀yìn Ìbàdàn ìlú Àjàyí Ògidì Olú Oníkànga Àjípọn Ìbàdàn ìlú Ìbíkúnlé Àgbàlá Ìbíkúnlé òjòkó bàbá ẹlòmíín lọ Ìbàdàn ìlú Ògúnmọ́lá olólógo kẹ̀ríkẹ̀rí lójú ogun Adéjọkẹ́ mo ní òun mọ̀ pé lé àwọn bàbá tó bí ọlọ́mọ eégún ló di mẹ́fà lópinlé èmi ní ìṣètòbìnrin òun máa wo fàkà òun ló di mẹ́fà nígbàlẹ̀ kí ní ìṣètòbìnrin òun máa wo ará ológbòdò wọn yìí fọkọ́gbalẹ̀ nígbàlẹ̀ mẹ́yàn bá fọkọ́gbalẹ̀ nígbàlẹ̀ ó sá bàbá rẹ̀ lọ́kọ́ ni lẹ́ ọmọ eégún láti ń gbẹ̀yìn ìgbàlẹ̀ ọmọ àgékù Mr. Banka wọ́n ní ìmọ̀ kí ọkú ọdún Ọládìméjì sóò fẹ́ máa wọ́n ti kí ọkú ọdún grandma rẹ̀ wọ́n ní ìmọ̀ kí ọ dáadáa mọ́mì ní ìmọ̀ kí ọkú ọdún mọ́mì kẹ́ ní kí ọkú ọdún Àjọkẹ́ àyà aláyélúwà màláìka ní kí ọ torin tóyin òye ní his family kí ọ dáadáa wọ́n ní bébí wà òkú ọjọ́ bí òní o ndadi tiwa ní kí ọ tijó mọ́mì tiwa náà ní kí ọ dayọ̀ mọ́mísí àlìyá ní kí ọ kú oríire Mr. J àti Aidi ní happy birthday o Kọ́dù ní òkú ọdún Aishat ní òkú àṣeyẹ tó ní o àmọ́ pé ní bébí mi òkú ọdún Zara ní ọ̀rẹ́ mi òkú àṣeyẹ tó ní o Muísát gbogbo ẹbí náà ní mọ́ kí òkú ọdún ó yá kárẹ̀lẹ̀ ìyá rẹ̀ èèyàn onílé bàbá kó mọ̀ ní ti ìyá èkó àárọ̀ mi sálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ níṣẹ́lẹ̀ ìyá rẹ̀ ọmọ Mọ́rẹ́níkejì wọ́n lọ́mọ èkó àárọ̀ mi rẹ̀ àfíjú wọ́jà rìn pọ́nrin gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn wọ́jà pàṣẹ ọ̀sọ̀ èkó àkété lu ọgbọ́n níbi àgèrè sáré jẹlẹsẹ̀ méjì ńlọ ibi àgèrè sáré jẹlẹsẹ̀ méjì ńlọ ara òǹbó lómi ìwọ̀n olómi nẹ́kọ̀ mo lára bo ara òǹbó lóníwọ̀n olómi lẹ́kọ̀ọ́ ọmọ olódò àtẹ̀rẹ̀rẹ̀ Ọládìméjì bá ń bi wọ́n pé ta ló la bàtà bútù bàbá omi kómi béèrè pé ta ló la bàtà bútù bàbá odò òkodò ọmọ òbólógun kùtì àzà lógun òkú ọdún òkú àṣeyẹ tó ní o kó o pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́ Muísát kó o gbó bí olúkògbò òtìrìgbò bí wọ́n máa ń bí ọ pé ta ni pẹ́ ṣàṣìọ́ létí máa bá ń wí fún wọn pé mi àrí kẹ́chàntà ni èmi lọ́mọ olówó dúró àsùnkún gbadé òwú ló kọ́kọ́ gbadé o bẹ́ẹ̀ dé fẹ́ ẹ béèrè tán.